ti di fọ́lọ́hún ṣọ́ láwọ̀ ìran burúkú okúnlẹ̀ ẹsẹ̀ tó lè dẹ́mi wálé gbọ́dọ̀ sẹ́hàn. Gbajúgbajà olórin ni Alhaji Wasiu Alabi Pasuma ó náà ni ó ti dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ fún àdúrótì wọn lórí rẹ̀ lásìkò tá a wà yìí. Ikú tí yóò bá pa ni bó bá sì ní nífìlà ọpẹ́ kúkú ló yẹ kí a máa dú. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ gbajúgbajà olórin fújì ni Alhaji Wasiu Alabi Pasuma ló ti rí lásìkò yìí látàrí àwọn ìṣẹ̀lẹ̀ kan àti ìran eléyìí tí wòlíì kan rí sí i nípa pé ẹni ọ̀hún pé ọ̀fọ̀ kan fẹ́ ṣẹ̀ nínú ilé Alhaji Pasuma tó sì di wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olólùfẹ́ ni wọ́n ń gbé fọ́nrán ọ̀hún kiri lórí ẹ̀rọ ayélujára tí wọ́n sì tún ṣe ládùúà wípé ibi kankan kò ní wọlé Alhaji Wasiu Alabi Pasuma nínú ọ̀rọ̀ eléyìí tí ó wá jáde nínú orin níbi fọ́nrán kan eléyìí tó lu jáde sórí ẹ̀rọ ayélujára. Ibẹ̀ ni Alhaji Wasiu Alabi Pasuma ti sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé digbí ni òun wà tí òun sì dúró kàkàràkà. Alhaji Pasuma tún sọ di mímọ̀ ó pé ikú eléyìí tó yẹ kí ó pa òun náà ni ó ti kọjá lọ torí pé òun ò tí ì ṣètò ikú lásìkò eléyìí tí òun wà yìí. Nínú fọ́nrán òun náà ni Alhaji Wasiu Alabi Pasuma ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ jákèjádò gbogbo àgbáńláyé. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dúró tì í lásìkò tí fọ́nrán ọ̀hún eléyìí tí wọ́n ríran sí i tó ń jà rìnrìn nílẹ̀. Ó ṣe lálàyé wípé àwọn pásítọ̀ tó ń ti àwọn àáfàá àti àwọn babaláwo ni wọ́n dúró ti òun lásìkò tí ìṣẹ̀lẹ̀. Pasuma tún sọ di mímọ̀ ó pé àsìkò yìí gan lòun mọ̀ wípé àwọn ènìyàn nífẹ̀ẹ́ òun gidigidi tí wọ́n sì fẹ́ràn òun gan kọjá bí òun gan ti lérò. Alábẹ́ ṣé ó fojì wẹ́sẹ̀ bàbá wa. Alábẹ́ kò ní akábàjẹ́ máa san ìmọ̀lẹ́ fújì ní ààrẹ. Ikú dá ìsìlá àbákalà gbòjì wá. Ikú máa pààyàn o lábẹ́ ẹ̀ka tiwa ni. Ikú máa pààyàn o lábẹ́ ẹ̀ka tiwa ni. Ó ti yẹ. Ó ti yẹ. Ó ti yẹ. Ó ti yẹ. Ẹ̀sọ́ méjì bọ́lá bá sọ wá. Ó ti yẹ. Ó ti yẹ olórí ẹ̀mí bá sọ. Wọ́n ṣe wá yẹ ẹ̀yẹ́ bá sọ. Kò ní bọ́ sórí ẹbí. Kò ní bọ́ sórí ará. Kò ní bọ́ sórí ẹ̀mẹ́gbẹ́. Kò ní bọ́ sórí àwọn olólùfẹ́ mi àbí Ojúmọ́lá bá sọ wọ́n dùn à. Ẹ sọ pé ó ti yẹ. Ó ti yẹ. Atẹ́kùn burúkú ó ti fẹ́ dà. Ó tún fi àsìkò ọ̀hún gbàdúrà fún àwọn olólùfẹ́ rẹ̀ irú ìṣẹ̀lẹ̀ bí kò ní ṣẹlẹ̀ nílé ẹnì kọ̀ọ̀kan tó sì pé kò ní sí ẹnì kankan tí yóò fi ọjọ́ ọlọ́jọ́ lọ láàrin òun àti àwọn olólùfẹ́ òun.